Oluwa oba to nfo ba je oba ana oba ini oba ola oba ojo gogo oba to nje mi ni te ko gbo do re be oba ni adajo ojo pe si ko to ti wa lowo leni agboro lohun ibi ita fe si o public lati de lo owo ayo do won pa bi owo ayo la mo pa nbi apamo owo ase tere oja la pare ledubaru a ni sise o ti mo sa ma sha Allah We officially open this place today and we command all our fear unto Almighty Allah. Olo ko ja ma pawo lo lo nbe. Olo ja ma pawo ri re nbe. Ko ja ma ko ayo nbe. Ola agbara to lo fi jo. Ola la ilaha illallah. Ola Muhammadur Rasulullah. Akuwaja, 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 akuwaja. Pasa bi ni ande ro pe ka.